Practice a fire escape plan. Never leave cooking food unattended for long. Teach children never to hide but leave if there's a fire. Switch off all electrical appliances when not in use. In cases of fire, remember, the most important thing to do is to protect lives first. This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin. High-level global advisory body designed to accelerate private investment and job creation in emerging economies. The congratulatory messages was contained in a statement by the Special Advisor to the President on Information and Strategy, Ayo-Ola, on Wednesday. The President acknowledged Dangote's new role at the World Bank, stressing the significance of the lab's mission, which he said aligns with Nigeria's and other developing countries' aspirations for economic growth through private sector involvement. In a decisive effort to halt a growing wave of defections, the National Working Committee (NWC) of the People's Democratic Party (PDP) and the PDP Governors Forum will reportedly hold a strategic meeting on May 11th. The session aims to address internal rifts and reassert party control amid defections to the ruling All Progressives Congress (APC). A senior NWC official who spoke to newsmen on condition of anonymity confirmed the upcoming meeting, disclosing that top presidential election. In an interview with newsmen, the deputy president of the NLC Political Commission, Professor Theophilus Undubuaku, described Obi as formidable and widely accepted candidate, asserting that he has a nationwide appeal to defeat incumbent President Bola Tinubu in a free and fair election. It dismissed recent speculation about Obi potentially returning to the PDP, calling the party a crisis-ridden and near-empty platform that no serious candidate would consider. Finance conference room in Ilorin. According to the statement issued by the press secretary of the Kwara State Hospital Management Board, Adamu Usman, Dr. Malik stated that the salary adjustment is part of a broader strategy to combat the ongoing brain drain in the medical sector and attract health professionals back to the state. Still in Kwara State, the state of harmony, notable politicians across political parties in Kwara North have formed a common front in their bid to ensuring that the zone produces the next district across the political parties within the 5 local government areas. The communique signed by Senator Ahmed said the stakeholders reiterated their stand on the need for Kwara North to be given the opportunity of producing the next state governor, declaring that Kwara North for Governor 2027 is highly desirable. The Kwara State Environmental Protection Agency, KWEPA, has issued a stern warning to residents of the state to desist from dumping refuse into the free flow of water, which can lead to devastating floods that endanger lives and destroy property. She also advised citizens to register with approved waste collectors for proper waste evacuation and to use sanitary waste bins and islands to reduce environmental pollution. Still in Kwara State, the Kwara State government has appealed to residents to support its ongoing infrastructural development initiatives, assuring that the administration remains committed to delivering impactful projects that cut across all communities, regardless of political, religious, or social affiliations. The call was made by the Commissioner for Housing and Urban Development, Dr. Segun Ogunshola, during the first quarter 2025 interministerial press briefing organized by the Kwara State Ministry of Communications on Wednesday in Ilorin. Dr. Ogunshola emphasized the administration's dedication to transforming the state's physical infrastructure and urged the public to continue backing the state's development policies. According to a statement by colleague Gbedu
Press Secretary of the Ministry of Housing and Urban Development, the Commissioner noted that these infrastructural strides are reshaping the face of the state, enhancing both its visual programs from preventable diseases as the main primary reasons for the exercise. In a statement issued by the Assistant Press Secretary of the Board, Sani Mohammed, the Executive Secretary of the Kwara State Muslim Pilgrims Welfare Board, Alhaji Abdul Salam Abdulkadir, explained that the vaccination is in compliance with directives from Saudi authorities, which require all pilgrims to be vaccinated at least 10 days before departing Nigeria. He noted that the vaccine. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. No be Bajaj Boxer you go buy. How bag of rice come join? When you buy your Bajaj Boxer, you go get 10 kg bag of rice. This won't go buy my own Bajaj Boxer. Visit the dealer when near you. Offer they available while stock last. Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bí tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ. Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀ food supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń máradán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus. Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo. La fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyi Pharmaceutical Industries Limited. Àwọn tó lórúkọ tó ṣe gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é. Monomin Plus. Monomin Plus. Welcome back from that short break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM in Lorry. Before we went on that break, we brought you local stories. Now we move on to the foreign scene. On the foreign scene, at least 15 people, including 2 children and a woman, have died following a devastating fire that tore through a hotel in central Kolkata. Indian authorities confirmed on Wednesday morning. The blaze erupted late Tuesday evening at the Budget Rituraj Hotel, located in a densely populated business district of the city. As flames engulfed the building, panic-stricken guests were seen clambering out of the windows and onto the rooftops in desperate attempts to escape. According to Kolkata Police Commissioner Manoj Verma, rescue teams pulled several survivors from rooms and the rooftop. It confirmed the death toll and added that a dozen others sustained burn injuries and are currently receiving treatment in local hospitals. Prime Minister Narendra Modi expressed condolences to the families of the deceased. Meanwhile, the tragedy has once again spotlighted India's chronic fire safety lapses, particularly in congested urban areas like Kolkata. Still on the foreign scene, thousands of Vietnamese citizens took to the streets waving red flags and singing patriotic songs on Wednesday as Vietnam marked 50 years since the end of the war with the United States, culminating in a grand military parade in Ho Chi Minh City. The commemorative event honored the historic moment of April 30, 1975, when Communist North Vietnamese forces captured Saigon, then the capital of U.S.-backed South Vietnam, effectively ending a decades-long conflict and paving the way for national reunification. The city was later renamed Ho Chi Minh City in honor of the North's revolutionary leader. A striking lotus-shaped float bearing a large portrait of Ho Chi Minh led the parade, followed by columns of soldiers and military hardware.
Moving on from the foreign scene to the world of sport, the Confederation of African Football CAF has listed Flying Eagles striker Parobo Areri among the top rising stars to watch at the upcoming 2025 Under-20 Africa Cup of Nations AFCON in Egypt. The 18-year-old forward, who plies his trade with Lillestrøm SK in Norway, earned his place on the prestigious list following a standout performance at the Wafu B Under-20 Championship in Lomé, Togo last year. In a feature published on its official website, CAF praised Areri's lethal finishing and potential to make a significant impact in the continental tournament. The Flying Eagles will kick off their campaign on Thursday against Tunisia at the June 30 Stadium in Cairo, with high expectations surrounding the young striker's performance. Still in sports news, former Manchester United manager Erik ten Hag has emerged as a serious candidate to become the next head coach of Bayern Leverkusen, where Nigerian stars Victor Boniface and Nathan Tella currently play. According to reports in Germany, the 50 PDP National Working Committee governors reportedly set to meet May 11 to hold defections restructure party. NLC tips Peter Obi to win 2027 presidency without coalition with PDP, Atiku or El-Rufai. Jakba Kwara government approves revised salary structure for doctors. Kwepa warns Kwara residents against dumping refuse in drainages. On the foreign scene, India hotel fire kills 15 in Kolkata, triggers safety concerns. In sports news, 2025 Under-20 AFCON, CAF names Nigeria's Parobo Areri among rising stars to watch. Before we wrap up the news this afternoon, we go to our Today in History segment. Did you know that on this day in 1967, a crucial meeting was held between Colonel Odumego Ojukwu, the military governor of eastern Nigeria, and the federal military leaders in Aburi, Ghana, to avert the Nigerian Civil War? Now you know. Instagram and Facebook, and at Diamond FM Ilori on YouTube. The news on the hour was edited by Adeyemi Adewale. I am Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining supreme station. Do stay tuned for the Yoruba news coming up shortly. Good afternoon and have a lovely rest of the day. Happy midweek. The sounds, the vibes, good talk and conversations. You can have it all on Diamond 88.7 FM, Ilorin. Diamond 88.7 FM, we've got you. Bí a bá ń sọ nípa àgbékalẹ̀ ìròyìn tí kò lẹ́jà bákan nínú. Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò alájùmọ̀ ṣiṣẹ́ pọ̀ lápá ìlà oòrùn àríwá ti ṣàṣeyọrí. Ètò eré ìdárayá. Àwọn tí Ronaldo ní ìsìn nìyẹn, àwọn tí Lionel Messi náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ètò amúlùdùn tí kò lẹ́lẹ́gbẹ́. Akínyìn àlùyìn lọ́gọ́nù. Lórílẹ̀-èdè Nàìjíríà. Mélòó la ó kà nínú eyín Adípèlé? Diamond 88.7 FM. Ọ̀rẹ́ tímọ́tímọ́ tí kò ní fi í sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. ìgbìmọ̀ àmúṣẹ́yà ẹgbẹ́ òṣèlú alábùradà PDP àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú ń ṣèpàdé papọ̀ tó bá di ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tá a wà yìí. ẹgbẹ́ òṣìṣẹ́ NLC fohùn lédè wípé Obi yóò borí nínú ètò ìdìbò ààrẹ ilẹ̀ yìí lọ́dún 2027. ìjọba ìpínlẹ̀ Kwara bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti dẹ́kun bí àwọn ẹ̀dẹ́gbẹ̀tẹ̀ ṣe ìgbòyìnbó ṣe ń gba ilé òkèrè lọ.
àjọ kwepa àjàkùwọ̀ olùgbé ìpínlẹ̀ Kwara kan jáwọ́ láti máa dalẹ̀ sí ojú àgbàrá. Ní ilé òkèrè àwọn èèyàn 15 dágbére fáyé nílé ìtura kan ní Gọ̀gọ́tà ní ilẹ̀ India. Àjọ káàfù forúkọ ìsinmi ráńpẹ́ yìí lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ kú ìkàlẹ̀. Gbogbo wa la ti gbọ́ rí nípa iná ọmọ rárá tó ń pẹ̀mí tó tún ba gbogbo dúkìá jẹ́. Ìjàmbá yìí yẹ kó máa pè wá ṣàkíyèsí láti ṣàyẹ̀wò dáadáa láti dẹ́kun ìjàmbá iná lágbègbè wa ni. Rí i dájú pé ó fi ẹ̀rọ apeni-ṣàkíyèsí iná sínú ilé rẹ̀, kọ́ nípa ọ̀nà àbáyọ bóyá tí ìjàmbá iná bá ṣẹyọ. Má ṣe fi oúnjẹ sílẹ̀ sórí iná láì mójútó fún ìgbà pípẹ́. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọdé láti má máa sá pamọ́ ṣùgbọ́n láti sá àsálà fún ẹ̀mí wọn nígbà ìjàmbá iná. Ẹ pa gbogbo àwọn ohun èlò iná tí ẹ bá ń kúrò nínú ilé. Tí ìjàmbá iná bá ṣúyọ, rántí pé ẹ̀mí rẹ ló ṣe pàtàkì jùlọ. Sá àsálà fún ẹ̀mí rẹ. Ìmọ̀ràn yìí ló ń dé tètè gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti lè. Lórí ọ̀rọ̀ ròyìn àti ìlànà à ń tẹ̀lé Báyọ̀ Ọ̀nànúgà lónìí ọjọ́rú, ààrẹ tẹnumọ́ pé ìyànsípò Dangote sínú àjọ báńkì àgbáyé ọ̀hún ó ní ó wà níbàámu pẹ̀lú àfojúsùn ilẹ̀ Nàìjíríà àti àwọn ọ̀rẹ́ kan fún ìdàgbàsókè ọrọ̀ ajé wọn ní àti ọwọ́ àwọn ẹ̀ka aládàáni. Lédè láti gúngùngùn tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún fẹ̀yìntì kúrò nínú ẹgbẹ́ ọ̀hún takọ́sọ sínú ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú APC kan nínú ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yà ẹgbẹ́ òṣèlú PDP ṣàlàyé wípé ìpàdé ọ̀hún òun ti sọ̀rọ̀ lára ìgbésẹ̀ wọn láti dẹ́kun àwọn tó ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti yanjú ìfáǹfà tó ń wáyé lórí ipò akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún àti èròǹgbà wọn fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún ní ọjọ́ ọ̀la. Tí àjọ tó ń rí sí ọ̀rọ̀ òṣèlú ọ̀jọ̀gbọ́n Theophilus Ndubua kò ṣàlàyé pé Obi rẹ́sẹ̀ wálẹ̀ nílẹ̀ yìí sì jẹ́ pé yóò borí Tinubu nínú ètò ìdìbò lẹ́yìn tó bá ní àkọyàwó ní ọdún 2027. Ó tẹnumọ́ wípé Obi kò lè padà sínú ẹgbẹ́ òṣèlú alábùradà PDP. Ó tẹ̀sán pé nípa kó tàwa yìí ló ti di ẹgbẹ́ òṣèlú tó ti di òfò. Ní ìpínlẹ̀ Kwara lára ìgbésẹ̀ láti dẹ́kun bí àwọn dókítà oníṣègùn òyìnbó ṣe ń gba ilé òkèrè lọ àti àwọn tọ́rọ̀ kàn lálejò iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kwara tó ń sọ̀rọ̀ owó náà nílùú Ìlọrin gẹ́gẹ́ bó ṣe fún un lẹ́dàjáde kan tó léde láti ọwọ́ akọ̀wé ọlọ́rọ̀yìn ìgbìmọ̀ tó mójútó ilé ìwòsàn ìjọba ní ìpínlẹ̀ Kwara Adamu Usman. Dókítà Malik ìtẹnumọ́ pígbésẹ̀ náà ni láti dẹ́kun púpọ̀ àwọn oníṣègùn òyìnbó tí wọ́n gba ilé òkèrè lọ àti láti jẹ́ kí àwọn tó lọ kó padà wálé sí ìpínlẹ̀ yìí. Síbẹ̀ ní ìpínlẹ̀ Kwara àwọn olóṣèlú jàǹkànjàǹkàn káàkiri oríṣiríṣi ẹgbẹ́ òṣèlú ní ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Kwara ti fòun lóde pásíkò tó kún ẹkùn ọ̀hún láti fi gómìnà sílẹ̀ ní ìpínlẹ̀ yìí ní ọdún 2027 lára ìgbésẹ̀ láti mú ìrànwọ́ṣẹ́ láti pèsè gómìnà ní ìpínlẹ̀ Kwara lọ́dún 2027. Àwọn olóṣèlú káàkiri oríṣiríṣi ẹgbẹ́ òṣèlú àti ẹgbẹ́ òṣèlú APC, PDP, Labour Party kópa ní ìpàdé kan tí wọ́n gbé kalẹ̀ láti ọwọ́ èèkàn ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú APC kan gbọ́dọ̀ rí i pé àsìkò tó láti jẹ́ kí àríwá ìpínlẹ̀ Kwara fi gómìnà sílẹ̀ ní ìpínlẹ̀ yìí. Wọ́n tẹnumọ́ pé èròǹgbà wọn ó jẹ́ nǹkan tó dára. Àjọ tó ń mójútó ọ̀rọ̀ àyíká ní ìpínlẹ̀ Kwara Kwapa ti jáwákiwọ́wọ́ fún àwọn olùgbé ìpínlẹ̀ yìí kan jáwọ́ láti máa da ìdọ̀tí sí ojú àgbàrá lójú náà láti dènà ìṣẹ̀lẹ̀ ẹ̀kúnmi tó lè wáyé nígbà òjò tó bẹ̀rẹ̀. Nígbà tó lọ ṣe àbẹ̀wò tanijí sí àgbẹ̀ kan nílùú Ìlọrin, Adélé adarí àgbà àjọ ọ̀hún Àjíà Ìdáyàt Fọlọ́run sọ ẹni tí adarí ẹ̀ka tó mójútó kíkó ìdọ̀tí arábìnrin Tajudeen Fásilà fèyí ṣàyọ̀ ṣojú fún tẹnumọ́ pàtàkì àyíká tó mọ́
jáde kan tó lòdì látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ọ̀ròyìn iléeṣẹ́ ìjọba ọ̀hún Aliyu Jamiu Amade Adele adarí àgbà ọ̀hún tẹnumọ́ dídalẹ̀ sójú àgbàrá lè ṣe àkóbá fún wọn pàápàá jùlọ tó lè fa ìṣẹ̀lẹ̀ ẹ̀kànmi tó lè dá ẹ̀mí légbodò tó ṣe àkóbá fún dúkìá wà tẹnumọ́ pé káwọn èèyàn rí pé ń forúkọ sílẹ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ tó ń kó ìdọ̀tí lójú náà láti rí pé ìdọ̀tí wọn ò ní wọn kó lọ́nà tí ó tọ́. síbẹ̀ ní ìpínlẹ̀ Kwara ìjọba ìpínlẹ̀ yìí ti rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olùgbé ìpínlẹ̀ Kwara kan gbárùkù tí àfojúsùn ìjọba tó wà níjọba ìkéde kan tó lòdì láti ọwọ́ Kúnlé Gbádéyàn tó jẹ́ akọ̀wé ọ̀ròyìn fún ìjọba ìpínlẹ̀ Kwara tó rí sí ọ̀rọ̀ ilégbèé kọmíṣánná tẹnumọ́ kò ṣetán láti pé ìpínlẹ̀ Kwara ó ní ó jẹ́ ibi tó rẹwà. ìjọba ìpínlẹ̀ Kwara ti fohùn lédè lórí ọ̀rọ̀ abẹ́rẹ́ àjẹsára tí wọ́n fún àwọn èèyàn tó fẹ́ lọ ṣiṣẹ́ ájì nílẹ̀ Saudi Arabia tí wọ́n lé ní 2,000 ní ìpínlẹ̀ yìí. ìjọba ìpínlẹ̀ yìí ló ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti máa fún wọn lábẹ́ àjẹsára kókó láti dènà àwọn àrùn tó lè dédé wọn ṣiṣẹ́ ájì tìjáde kan tó lédè látọwọ́ ìgbákejì akọ̀wé ọ̀rọ̀ ròyìn àjọ ìjọba ìpínlẹ̀ Kwara tó ń rí sí ìrìnàjò alálàájì ní ìpínlẹ̀ yìí tó lédè láti ọwọ́ akọ̀wé àgbà àjọ ọ̀hún Alhaji Abdulsalam Abdulkadir tẹnumọ́ wípé abẹ́rẹ́ ọ̀hún ó ní láti rí i pé ó wà níbàámu pẹ̀lú àṣẹ tó lédè látọwọ́ ìjọba ilẹ̀ Saudi. ó tẹnumọ́ wípé àfojúsùn wọn ni láti pé àwọn èèyàn ọ̀hún wọn lùgbàdì àrùn nígbà tó máa ń ṣe iṣẹ́ ájì ní ọwọ́. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ ni àmúwáṣe etí ìgbọ̀nyìn láti ìkànnì Diamond 88.7 tó wà nílọrin ní ìpínlẹ̀ Kwara. lẹ́yìn ìsinmi ráńpẹ́ yìí a lọ sí ilé òkèrè nílẹ̀ India tí àwọn èèyàn tí wọ́n tó mẹ́tọ̀kúta gbére fàyè ìṣẹ̀lẹ̀ náà kan tó wáyé ní ilé ìtura kan ní arígbùngbùn Kọ̀kọ́tà ní ilẹ̀ ọ̀hún. ara ríro kan jàǹgbọ̀n lọ́wọ́ sẹ́ńpẹ́ ó kan jàǹgbọ̀n jẹ́jẹ́jẹ́ níṣẹ́ rẹ̀ kò mú nira lọ́wọ́ rárá ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó sẹ́ńpẹ́ ọkọ̀ yín ti dé. pírí lolongo jí ẹ̀kìrì jígbọ́nra tàná dànù sẹ́ńpẹ́ night lẹ́yìn iṣẹ́ òòjọ́ tó wá kẹ́fìn ìrora tó lè fa ìrorun sùn bó ṣe ń fẹ́ tó o bá wojú aago tó rí pé ó kù ìṣẹ́jú 15 tó o fẹ́ sùn gbé sẹ́ńpẹ́ night hóró méjì lura wẹ́rẹ́wẹ́rẹ́ ni sẹ́ńpẹ́ yóò máa ṣiṣẹ́ lágọ̀ọ́ ara rẹ nígbà tó o bá ń sùn lọ́wọ́ tí ìlera pípé yóò sì jẹ́ tiẹ̀ tó o bá ti jí láì látàtì sẹ́ńpẹ́ night jẹ́jẹ́ kulẹ̀ níṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara rẹ̀ lójú oorun kébé ni fún ẹ láàárọ̀ ọjọ́ kejì lẹ́nu iṣẹ́ rẹ̀ iléeṣẹ́ tuyi pharmaceutical industries limited àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi ká pò oògùn òyìnbó ló ṣe é bára rẹ̀ ò bá ṣe wéré lẹ́yìn ọjọ́ kẹta kàn sí dókítà rẹ̀ Sempin Night. ẹ̀fọ́rí ìrora wà gbígbà ó Sempin ọkọ̀ yín ti dé. ẹ káàbọ̀ padà ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ náà ni àmúwáṣẹ tí gbọ̀nyìn láti ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. ìròyìn ọ̀hún tẹ̀síwájú ní ilé òkèrè àwọn èèyàn tó mẹ́rin dágbére fáyé láti rí àwọn ogun wẹ́rẹ́ méjì àtòbìnrin kan látàrí ìṣẹ̀lẹ̀ náà kan tó wáyé nílé ìtura kan ní arígbùngbùn Kọ̀kọ́tà òṣèfìlédè látọwọ́ ìjọba ilẹ̀ India ní òwúrọ̀ òní ọjọ́rú. iná ọ̀hún ló ṣẹyọ ní ìrọ̀lẹ́ àná ọjọ́ Ṣẹ́gun ní ilé ìtura bọ́jẹ́ rìtàràjẹ tó wà ní agbègbè ọ̀hún tó ní ọ̀bítíbitì èrò. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà nílé ìtura ọ̀hún ni wọ́n sá àsálà fún ẹ̀mí wọn. kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Kọ̀kọ́tà Manu Fẹ́mà fìdí ẹ̀ múlẹ̀ wọ́n gbìyànjú láti rí i pé wọ́n dóòlà ẹ̀mí púpọ̀ àwọn èèyàn ọ̀hún. ó fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn kan fara kááṣá àmọ́ ní báyìí wọ́n ti ń gba ìtọ́jú nílé ìwòsàn. olóòtú ìjọba ilẹ̀ India Narendra Modi ti dárò pẹ̀lú àwọn mọ̀lẹ́bí èèyàn tó dágbére fáyé. ó tẹ̀sán ìgbésẹ̀ ọ̀hún ló jẹ́ nǹkan tó bani nínú jẹ́ ní ilẹ̀ náà. ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Vietnam lónìí ni wọ́n léde pẹ̀lú àṣà pupa ní òní ọjọ́rú láti ṣe àjọyọ̀ 50 ọdún tí ilẹ̀ Vietnam borí nínú ogun tó jà pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà tó sì pàdé. wọ́n ṣe yan bí àwọn ọmọ ológun ní agbègbè Ho-Chi-Minh. ètò ọ̀hún ní láti àgbá bọ́ọ̀lù lọ́wọ́ wájú ní kọ Fly Eagles sílẹ̀ yìí parọ́bọ̀ àárín léde wípé ó wà lára bọ́ọ̀lù tó fakọyọ
ní ìdíje ilẹ̀ adúláwọ̀ tọ́jú ọ̀hún tó gọ̀ọ̀dún AFCON tó ti bẹ̀rẹ̀ nílẹ̀ Egypt. Àgbábọ́ọ̀lù lọ́wọ́ wájú ọ̀hún ẹni ọdún méjìdínlógún tó gbá bọ́ọ̀lù fún ikọ̀ Lillestrøm SK nílẹ̀ Norway ló fakọyọ nínú ìdíje wáfúbì tó wáyé nílẹ̀ Togo ní ọdún tó kọjá. Nígbà tó fún lédè lójútàkùn rẹ̀ káàfù bóṣù bárabà dẹ̀ fún aya rẹ̀ tó gba bọ́ọ̀lù ọmọ ilẹ̀ yìí pé yóò tàpá rere nínú ìdíje náà. Flying Eagles ilẹ̀ yóò wá kò tó bá di ọ̀la ọjọ́bọ̀ pẹ̀lú ilẹ̀ Tunisia pápá ìṣeré June 30 ní Cairo. Ìrètí wà pé agbábọ́ọ̀lù ọ̀hún yóò fakọyọ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Xabi Alonso lórí ọ̀rọ̀ ọjọ́ ọ̀la rẹ̀. Alonso ló gbàdéje Bundesliga fún ikọ̀ ọ̀hún ní sáà tó kọjá. Lẹ́ẹ̀kan sẹ́gbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. A ti sọ fún yín pé ìgbìmọ̀ àmúṣẹyà ẹgbẹ́ òṣèlú PDP àwọn gómìnà ṣe ìpàdé tó di ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tá a wà yìí. A ti sọ fún yín wípé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC fún lédè wípé Obi yóò fi ẹ̀yìn Tinubu jẹlẹ̀ nínú ètò ìdìbò ilẹ̀ ọdún 27. A ti kà fún yín ní ìpínlẹ̀ Kwara wípé ìjọba ìpínlẹ̀ yìí bẹ̀rẹ̀ gbésẹ̀ láti dẹ́kun àwọn tó ń ṣègùn òyìnbó tó ń gba ilé òkèrè lọ. Ní ìpínlẹ̀ Kwara ti sọ fún yín pé àjọ kwepa jẹ́ akíwọ̀wọ̀ fún olùgbé ìpínlẹ̀ Kwara kan jáwọ́ láti máa dá ilẹ̀ sí ojú àgbàrá. Ní ilé òkèrè a kà fún yín wípé àwọn èèyàn 15 dágbére fáyé ní Gọ̀gọ́tà ní ilẹ̀ India látàrí ìṣẹ̀lẹ̀ iná kan tó wáyé. Làákòtán a ti kà fún yín pé àjọ CAF fìlédè agúkọ àgbábọ́ọ̀lù ilẹ̀ yìí ààrẹ bóyá fakọyọ nínú ìdíje AFCON ti ọdún yìí tó ti gbéra sọ ní ilẹ̀ Egypt. Lọ́jọ́ ní lọ́nà 67 ó ní wọ́n ṣe ìpàdé kan láàrin Colonel Odumegu Ojoko tó jẹ́ gómìnà ológun fún ẹkùn ìlà oòrùn ilẹ̀ yìí àti àwọn adarí ológun ìjọba ilẹ̀ Nàìjíríà ní Àbúrì nílẹ̀ Ghana láti má jẹ́ kó ogun abẹ́lé bẹ́ sílẹ̀ ní ilẹ̀ Nàìjíríà nígbà náà. Ní báyìí ẹ ti mọ̀. Ẹ lè pè sórí nọ́mbà yìí 0916 06756 0916 06756 fún òyìn tó bá ń lọ ní agbègbè yẹn. Adéyẹmí Adéwálé ní olóòtú ìròyìn. Táíwò Adéyẹmí olóòtú tó kà á sí etí ìgbọ̀yìn. Lẹ́ẹ̀kan sí akínyìn pé ẹ̀kúṣẹ́ látọ̀rọ̀ ẹ̀ ṣe gan tẹ̀ ń gbọ́ ìkànnì Diamond 88.7 tó wà ní Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀yà ṣẹ́ o. lẹ́ o ẹ̀yin ẹlẹ́gbẹ́mẹgbẹ́ ẹgbẹ́ mi ti kọ́lé ńlá